Ẹ̀yin tèmi nílé lóko níbi gbogbo tí ẹ ti ń wò mí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ ti ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́. Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Adélékè. Ọmọ wọn Alákùnrin, ọmọ Òjìgìdìmí. Mo wà lórí Abínibí Strive láti wá kọ́ yín bí a ṣe lè fi Ankara wé gèlè oríṣi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlànà títí Yorùbá. Ẹ máa bá mi ká lọ. Alákọ̀ọ́kọ́, tí Ankara wa bá fẹ̀ dáadáa, ṣe rí eléyìí tí mò ń ṣe sí méjì, a lè ṣe sí mẹ́ta. Àmọ́ nítorí wípé Ankara tí mo mú dání kò fẹ̀, kò dẹ̀ gùn, méjì ni màá ṣe ti tọ̀dọ̀ mi fún. Tá a bá ti ṣe sí méjì, a máa gbọ̀n kó lè nà. A máa wá mú etí ẹ̀, a máa ṣẹ. Tá a bá ti mú etí ẹ̀, tá a ṣẹ, ẹ ti rí bí mo ṣe ṣe yìí. Mo fẹ́ wé, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ máa fẹ́ràn láti wé ti orí mi tó wà lórí mi lọ́wọ́lọ́wọ́. So, màá ní láti tú irú ẹ̀rù náà. Bí mo ṣe ṣe ọbẹ̀ iṣẹ́ tirẹ̀, màá wá dàbò orí. Màá fà sí ọ̀nà méjì, a máa wá lọ. Tá a bá ti lọ tán, a máa lọ dáadáa. Tá a bá ti lọ tán, èmi máa fi tèmi sí abíyá. Ibi tó bá wù mí yẹn èmi ti ń sí. Ó ṣáà máa ti sùn. Tá a bá ti lọ dáadáa, ó ti rí. A máa mú títí apá òsì, a máa mú wá sí apá òsì. A máa mú ti apá òsì, a máa mú lọ sí tòsì. Ṣé ẹ ti rí? A máa wá kí ọwọ́ ẹ̀, a máa kí bọnú lẹ́yìn kó má bàa lè dàgbà. Nítorí wípé ọwọ́ gbogbo mi rè kú. Ká ní pé ó bẹ̀rẹ̀ pé ẹ ká fi po ara lẹ́yìn ká sún papọ̀ ni. Àmọ́ torí pé kò gé ni mo ṣe ń fi bọ abẹ́. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí èsì àbájáde? Ẹ rí kó rẹwà púpọ̀. Ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí eléyìí tí mo rí, ẹ wé irú ẹ̀, kẹ́ tag mi lórí Instagram @temilanke. Ṣé ẹ ti rí? Báwo lèsì àbájáde? Ṣé ó rẹwà àbí kò rẹwà? Àwọn ibo ni ẹ lè gbé irú gèlè báyìí? Ṣé kò wọ́n ni? Àbí ìgbéyàwó? Ẹ jẹ́ kí n mọ̀ ní comment section tẹ́ bá ti rí. Ẹ dẹ̀ má gbàgbé láti tag mi. Ẹ jẹ́ ká wá sí ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì.